mi kan e crime story to le ku igara ole ni won won daso boju ti won se n apia ni won disappear won fowo ni goro olopa ori won mu cinema ile laleju omo kan mefa akole re ogba yemi aye ola ise nla lo se corporate picture sheriki movie ogagba ni pika se cinema lo gbe jade o ti wa lori youtube yoruba plus tv le o ti riwo awo tun wo ni awon omugo mefa yi won jo bi e bora ba jo yun bi o ba nse be ni oga omugo lasan lasan omugo omugo de nda ijoba laamu ati gbogbo araalu won da wa laamu to to yi etai cinema ti to omugo mefa awon mefa yi go tan ile mo won go won mo gede nu oso won go won fenu ora agbara ti won gba lagbede meji aye atorun lo ngun won gale gale won jale olopa ona won won ku ti won mu won ti a o megun to wa ninu eku asimuna sita oje to nfe mo pere lo le ta gan la won omugo mefa igara olosa to ngbe wiri o pawo da won ugongo swede da re bi won se gbon to won goju be lo cinema ikoja fenu royen ejo action packed movie ni suspense inu eyi bo boju omugo mefa comical crime story tẹ́lẹ̀ mọ̀ká tí mo bá gírafì yìí wọ́n lẹ́ sáko ológun sẹ́ni bẹ́ẹ̀ ni ọgbà àwèrè wọ́n ní mo bá wé tẹ́ẹ̀ka wípé ẹni tí sàjẹ́lẹ̀ oṣù mi lọ́yẹ̀ kẹ́kọ̀ọ́ àmọ́ ayé ti da yé ọ̀làjú adímọ́jú ègò báyà ti fi ń tẹ̀lẹ̀ àwọn tí wọ́n kàwé pé tíṣà làwọn fẹ́ lọ sí lọ́jọ́ iwájú ẹ ti fi àwọn báàgì tí wọ́n ṣiṣẹ́ àwọn náà máa ń stòdà kọ́sọ́mà. ìyá wa torí ọlọ́pàá iṣẹ́ yìí ò yé yín o ló wọ́n ẹ sì mọ nǹkan tẹ́ ẹ ṣe ẹ wo iye orí ọlá tẹ́ ẹ ti kó nínú ìlú yìí tẹ́ ẹ sọ̀rọ̀ wà kìí bí ijó wọjọ́ mọ́lá ẹ mọ̀ bí lọ́sítẹ́ kọ́lọ́mù èmi sì fẹ́ bú yàn ó lẹ́sẹ̀ ẹrú bí ẹni ọjà di oko lánàá yìí o ìyá wa nọ́ọ̀sì kìlọ́sì tẹ́ ẹ bá tún yára tí n bá fún yẹn nu nǹkan oṣù yóò jẹ́ nira tẹ̀nu yín wa. Tọ́rí bàyí Ọ̀pẹ́yẹmí Ayọ̀lá written by Fẹmi Abiola Ògúngbè Ọ̀pẹ́yẹmí Ayọ̀lá ló produce yẹ for SDNO Productions coordinated by Jamiu Aziz Afis Abiodun Ọwọ́ ló direct yẹ powered by corporate picture starring Ọ̀pẹ́yẹmí Ayọ̀lá Jamiu Aziz Juliet Jato Afis Abiodun Ọwọ́ Fẹ́rànmi Ọyálọ́wọ́ Saliu Bọ́lágadé Ògbólúkẹ́ Ọláìdé Àjàní Atoríbẹ́wò Àgbáyàwó Fàlíwèrèpè Madam No Network Yinka Oluwaye Owolabi Ajasa Lekan Olatunji Sisi Quadri Fúnmi Sọ́nọ́lá Ìyá Ṣàpọ́n Sanusi Ìsíàkà pa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀mí Omugo mefa. Omu fi pe a tí ká lọ wá nǹkan mi kàkà mú nǹkan mi mọ ìrìnàjò tó wà tásìkò tó tó mọ oníkálukú náà ń jàjà lọ́kùn jábọ̀ lọ́sà ẹbí kí ni bóyá bóyá kan kan máa jà. Bibi drop your weapons immediately. Àti kọ́ ń tàn báyìí o, ẹ̀dùn ṣe bá fẹ́ dé o. Drop your weapons right away. Ẹni kí ni? Ọ̀gá, Dobi, wọ́n fọ́n pé fídà sẹ́nu ni ọ̀gá. Iwọ, iwọ, ẹ̀. Subtitled in English, what is done by from the stable of corporate features, Sheriki Movie, Ogagba Nibi Kashi Cinema, Ubi City, Ami Arena Shopping Complex, Bonadi Oshodi Lagos, Otuwani Kuma Rule Multimedia, Tofima Makery Pictures, Larena Oshodi Ati Kakiri Mbi Bobo, Cinematic Omugo Mefa, Join now on YouTube, Yoruba Plus TV Channel, Awotu Oni O Egbabe. Yeah!